gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkàntì ètò yìí, ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Iléeṣẹ́ tí wọ́n ń ṣe agbátẹrù abala yìí ni iléeṣẹ́ tap send. Kì í ṣọkọ̀ ló bá délé ní ẹṣin ló bá dé. Ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà, owó yín ní báyìí o, ẹṣin yín tún ni. Tẹ́ bá ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan mo máa rẹṣin fún yín. Àmì yóò ké yẹn. Mi ì tí ì sọ náà. Mo fi òkè yẹn lẹ̀ mo wá mú náà. Kòkò wá sí lè rí gan lórí ẹṣin àbí ọkọ̀ mọ́, ó ti lọ. Olúwa ṣeun. Olúwa ṣeun. Tẹ́ bá ṣètò yìí kẹ́ wà ní ẹgbẹ̀rún 10 tẹ́ sọ òyìnbó tó pọ̀ o. A ní kẹ́ máa mẹ́gbẹ̀rún 10 yẹn lọ. Ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ pa ṣe é là náà ni. Ẹ ti fẹ́ dáhùn ìbéèrè yín tó kù, tẹ́ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà wọ́n, owó yẹn á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè. Ìyẹn dáa. Ó dáa bẹ́ẹ̀. Àgílódé tó àwọn yín wá lọlẹ̀. Kò séèyàn tó bá lọ sí ojúde ọba tí ò ní mọ̀ yín, àbí? Kì í ṣe ètò yìí láti sọ̀rọ̀ ni o, torí ìgbà tẹ́ ń gun ẹṣin ẹ̀ ń sọ̀rọ̀ o. Ẹ wá dé bí ń sìn lẹ́wà tẹ́ ń ṣe gidi àdé. Mo ń sọ̀rọ̀. Ó yá ẹ sọ̀rọ̀. Mo ń sọ. Kí ló kọ yín? Ọmọọba Adéṣíle. Láti ìlú Ìjẹ̀bú-Òde. Ìjẹ̀bú-Òde. Àjàkálẹ̀ àrùn gbayé gan ni gbogbo. Ọ̀dọ́ fẹ́ máa kú lọ rẹpẹtẹ. Àgbàjẹ̀bú lọ sátọ̀ Ọ̀rúnmìlà. Nífá wá sọ pé jàpá lẹbọ. Ìjẹ̀bú ràjàpá wọ́n ń sin ahun lọ. Ìjẹ̀bú ràjàpá wọ́n ń sin ahun lọ. Ọ̀dọ́ òkú mọ́ ara ń dẹ gbogbo wọn. Làwọn ìlú tó kù bá ń béèrè. Pọ́gbọ́n kí lálárẹ̀ dá gangan. Ìgbà tán wọ Jẹ̀bú tán ń lọ tọpinpin. Àwọn ìlú tó kù ni o. Ìgbà tán wọ Jẹ̀bú tán ń lọ tọpinpin. Ìjẹ̀bú fi nú wọn gbogbo wọn. Wọ́n fi yé wọn pé jàpá lẹ́rọ̀. Ná fi ń sọ pé Jẹ̀bú láhùn. Báyìí yóò kéye. Ìyẹn ni wípé bá ṣe ń sọ wípé Ìjẹ̀bú láhùn kì í ṣe wípé Ìbà Saheed Òṣùpá kì í ṣe wípé Ìjẹ̀bú wọ́n ń rorò àbí wọ́n ń rojú ohun. Ẹ mọ̀ pé téèyàn bá jẹ́ èèyàn tó láhùn, wọ́n tún lè sọ pé èèyàn yẹn ń rojú ohun. Wọ́n á ní òrojú ohun ẹni tí kò kí ń fúnyàn ní nǹkan. Nǹkan tí àwọn èèyàn gba Ìjẹ̀bú sí tẹ́lẹ̀ nìyẹn pé tó bá ti sọ pé Ìjẹ̀bú ìyẹn ni wípé ó láhùn kò kí ń fúnyàn ní nǹkan. Ṣùgbọ́n ìtàn ló bí pé Ìjẹ̀bú láhùn torí gbogbo ilẹ̀kílẹ̀ àjàkálẹ̀ àrùn wà tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ ń kú. Ìjẹ̀bú ló wá lọ tọpinpin lọ wádìí pé kí ló ṣẹlẹ̀ táwọn ọ̀dọ́ òfin ní máa kú, tí Ifá wá sọ fún wọn wípé ìjàpá ní ẹ̀rọ ẹ̀. Ìjẹ̀bú ló wá lọ ràjàpá tó pọ̀ tán wá fi ṣe ètùtù yẹn. Ìgbà tán wá ṣe làwọn ọ̀dọ́ òkú mọ́. Àlè wá lè sọ wípé Ìjẹ̀bú gan ló gba gbogbo ilẹ̀ ní ìlà. Àwọn ìlú kókù wá sọ wípé Ìjẹ̀bú láhùn ẹ lọ sí Ìjẹ̀bú láhùn kì í ṣe pé Ìjẹ̀bú ò kí ń fúnyàn ní nǹkan. Ṣùgbọ́n Ìjẹ̀bú ní àrùn. Fẹ́yìn tí ẹ fẹ́ fi owó ránṣẹ́ láti UK, US, Canada, UAE, Australia àti gbogbo EU pátápátá, tap send ní kí ẹ lò láti fi owó ránṣẹ́ sílẹ̀ o. Kí lẹ wá nílò láti ṣe?
kẹ́ gba tap send sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín, kẹ́ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé fún $20 àkọ́kọ́ tí ẹ bá fi ránṣẹ́, jù bẹ́ẹ̀ lọ tí owó kọ́nà bí $20 àkọ́kọ́ àbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá fi ránṣẹ́, tap send máa dá $20 padà fún yín. Ṣé wá rí pé pẹ̀lú tap send o ìrọ̀rùn ló bá dé, ó yẹ bẹ̀rẹ̀ sí ń lo tap send lénìí. Kí ló dé tẹ́ fi fẹ́ràn láti máa gun ẹṣin? Ó jẹ́ nǹkan tí mo yàn láàyò láti kékeré. Ṣùgbọ́n ní kékeré àwọn òbí mi wọ́n fún mi láàyè. Bí mo dẹ̀ ṣe ń dàgbà sí mo lè ṣe nǹkan tó wù mí. Mo dẹ̀ kúkú pinnu láti máa gun ẹṣin. Bẹ́ẹ̀ni. Ṣé ọdún tó kọjá ni mo kọ́kọ́ rí yín lórí ẹṣin? Ẹ ti ń gùn kó tó dìgbà yẹn? Mo ti ń gùn kó tó dìgbà yẹn. Ṣùgbọ́n ọdún tó kọjá ni ó gbé yín jáde gidi gan. Bẹ́ẹ̀ni. Ó dà. Bá ń fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Ṣé ọ̀rẹ́ yín wọ́n bá yín wá? Bẹ́ẹ̀ni. Ẹ jọ wá? Nǹkan tẹ́ bá sọ ó lè fa owó wọn. Ó ń kawó ní jàre ọmọọba. Kí ni Yorùbá ń pè ní òǹkà? Ọ̀kan, ọ̀kan, ẹ̀fà àti ẹ̀ta. Ní kí ni? Òǹkà tó wà ńbẹ̀ nìyẹn. Ní kí ni? Ẹ pé bí Yorùbá ṣe máa pè. Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Ọ̀kan, ọ̀kan, ẹ̀fà àti ẹ̀ta. Ẹ jẹ́ kí n wò. 1163. Ọ̀kan, ọ̀kan, ẹ̀fà àti ẹ̀ta. Bí èmi ṣe pé yìí 1163 ẹ sọ ní Yorùbá. Mi lè sọ ọ́. Kí ló dé? 1000 ní ẹgbẹ̀rún kan. 200 ẹgbẹ̀rún kan. 163 ní Yorùbá ni 100 ní kí ni? Ọgọ́rùn-ún. Ẹgbẹ̀rún kan lọ́nà ọgọ́rùn-ún. 6000. Ẹgbẹ̀rún kan lọ. Ẹgbẹ̀rún lọ́nà igba kan. Ọmọ ìyá mi. Ẹ jẹ́ kí n sọ bí mo ṣe lè sọ. Ọ̀kan, ọ̀kan, ẹ̀fà àti ẹ̀ta. Kí ni? Kí ni Yorùbá ń pè ní agodongbo? Mímí agodongbo. Agodongbo. Ẹ mọ̀? Agodongbo. Ẹ mọ̀? Ẹ mọ̀? Rárá. Kí lẹ máa ń gùn ní ojúde ọba? Ẹṣin. Kí lọmọ ẹṣin? Agodongbo. Agodongbo lọmọ ẹṣin. Sí kí ni? Bámi yọ. Ọmọ ẹṣin là ń pè ní agodongbo. Ẹ má jẹ́ kán yọ. Ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù. Ẹ má jẹ́ kán yọ. Mi mo sọ fún yín. Ẹ kàn ràn mí lọ́wọ́ ni. Ẹ má jẹ́ wọ́n yọ ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ìrànlọ́wọ́ ni mo fẹ́ ṣe fún yín. Ó ti tán o. Ẹ ṣé. Ẹ jẹ́ wò. Kí ni Yorùbá ń pè ní dóòlà? Ṣẹ́yìn mọ̀? Wọ́n bá ní ẹ dóòlà ẹ̀. Kán ṣàlàyé. Nìkan dóòlà ẹ̀. Kí ló? A ní láti dóòlà agodongbo yìí o.
ká gùn nǹkan. Ká gùn? Ṣé ẹ máa ń gun ọmọ ẹṣin ni? Rárá o. Dóòlà. Ká tọ́jú ẹ̀, ká fún lóúnjẹ. Kẹ́ fún lóúnjẹ. Ṣé ẹ máa fi ibi pa tẹ́lẹ̀ ni? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tọ́jú ẹṣin yín yẹn tó. Ṣé ẹ máa sọ pé a ní láti ẹ gbọ́dọ̀ ni àbí? Okay. Kí ló dé? Ẹ̀sùn kúrun. Ó ti di Ìjẹ̀bú. Ìjẹ̀bú ti gbọ́n jù, wọ́n ti lóye jù, wọ́n mète. Ibì kan jàjà ń bẹ níjẹ̀bú Òde. Ìjà òsì ń bẹ níjẹ̀bú Òde. Fìdípọ̀tẹ̀ lágbolé ibì kan mà ní. Ṣọ̀tẹ̀ márùn. Fìdípọ̀tẹ̀ lẹ́yìn. Ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ọ̀rọ̀ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde ọ̀rọ̀ kọ̀ o. Ó yá, kéèyàn gba nǹkan là ní dóòlà. Wọ́n ní ẹ jẹ́ á dóòlà ẹ̀mí ẹ̀. Rescue. Ìrà padà. Okay. Báyìí okay. Ìyá mi, ó kì í síbẹ̀. Kò kí mọ́. Ó kì í. Ṣé eléyìí ò bọ́ ẹṣin fóṣù kan? Ní ìgbìyànjú. Jẹ́ kó wá kí. Ó kì í. Fún wọn ní mi. Níbo lẹ ń gbé gangan ná? Ní ìlú tá wà yìí àbí nílùú mi? Níbo lẹ ń gbé? Mo ń gbé l'Ékòó. Mo ń gbé níjẹ̀bú. Mo dẹ̀ tún ń gbé lókè òkun. Níbo ni ìsàlẹ̀ òkun? Èmi ò dẹ̀ wá mọ̀. Ó dáa. Ó yá. Irú ẹranko wo ni Yorùbá máa ń kí ní ẹlẹ́sẹ̀ osùn? Kì. Irú ẹranko wo ni Yorùbá máa ń kì ní ẹlẹ́sẹ̀ osùn? Ìyàwó ẹlẹ́sẹ̀ osùn àbọ́kùnrin wà mọ́bìnrin lágbára wáìdì. Ìyàwó wa rọ́mọ gbẹ́jọ́. Ìyàwó rọra. Ṣé ẹ mẹ́ni tó kọrin yẹn? Adéwálé Àyùbá. Okay. Ẹlẹ́sẹ̀ osùn. Ẹ jọ̀ọ́ ṣé lè ràn mí lọ́wọ́ díẹ̀. Ṣé ẹranko inú igbó ni àbí ẹranko bí èèyàn? Ẹranko bí èèyàn náà wà. Téèyàn bá jẹun máa ń ẹranko ni àbí? Tó bá jẹ́ pé. Ẹ bá mi yọ bìkọ́sì yẹn. Mo rò bí ẹ̀gbọ́n ni. Mo gbọ́. Kéèyàn fi because okay yẹn náà. Àjọ wà náà. Ó dáa mo fi yẹn lẹ̀ náà yẹn ni mo mú. Olúwa o. Ó yá. Tó bá jẹ́ pé ẹranko bí èèyàn, obìnrin ló máa ń ìyàwó. Àmì yọ. Ẹlẹ́sẹ̀ osùn. Ẹ̀tù. Ẹ̀tù náà máa ń kíbẹ̀. Máa sọ pé ẹlẹ́sẹ̀ osùn. Kò kí ń ṣe ọ̀kín. Lára ọ̀kín kan. Ó yá. Àwọn wo ni Yorùbá máa ń pè ní ọbàkan? Ọmọ ìyá kan àbí ọmọ bàbá kan? Ọmọ bàbá kan tí bàbá bá pa wọ́n pọ̀ ṣùgbọ́n ìyá ò pa wọ́n pọ̀. Bẹ́ẹ̀ni. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Fi àdágbà rọ̀. Fi àdàgbà rọ̀.
ibi tá a fàdàgbà. ìkànlù èdè. Àdàgbàrọ̀. A wá fi nǹkan kọ́. Bí akọ́rọ́. Kéèyàn fàdàgbà rọ̀ kí ló túmọ̀ sí? Kéèyàn fi nǹkan kọ́. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀? Mo mọ̀. Kéèyàn fàdàgbà máa ní níbo ni ẹ wá fàdàgbà ojúde ọba àti ọdún yìí rọ̀ sí? Ibi tó dáa ni. Kí wá ní fàdàgbà rọ̀ yẹn? Níbo la fòpin sí? Níbo lẹ parí ẹ̀ sí? A dúpẹ́. A máa sún yín débẹ̀ ní Orísun báre ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Mo dúpẹ́. Yorùbá bọ̀ wọ́n ní ajẹgbodò tó ń wá ẹni kúnra. Kí ni ègbodò? Ajẹ ègbodò tó ń wá ẹni kúnra. Kí lè gbodò? Ègbodò náà ọ̀rọ̀ yìí. Ẹni tó kù díẹ̀ káàtó. Ajẹ ègbodò jẹ́ ègbodò tó ń wá ẹni kúnra. Kí ni ègbodò? Ìyẹn ni wípé ègbodò ó jẹ́ nǹkan jíjẹ. Àdẹ̀ ń jẹyàn. Ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ilẹ̀ ló ń jẹyàn. Ajẹgbodò tó ń wá ẹni kúnra. Kí ni ajẹgbodò? Nǹkan jíjẹ. Kí ni ègbodò? Ẹja bí àrọ̀ àbí? Bí ẹja àgbodò. Ajẹgbodò kì í rẹ́ni kúnra. Lámìyọ. Ègbodò iṣu tuntun. Iṣu tuntun. Ṣé mọ̀ pé ní ayé àtijọ́ di báyìí gan Èkó àbí Ìjẹ̀bú Òde ni ó lè má ti máa ṣẹlẹ̀. Kí ẹnikẹ́ni tó jẹ iṣu tuntun ọba gbọ́dọ̀ jẹ. Ọba ló máa ń ìdí nìyẹn tó fi máa ń ṣe ọdún ìjẹṣu nítorí ọjọ́ yẹn ni a máa bẹ̀rẹ̀ sí ń jẹ iṣu tuntun. Ẹni tó wá jẹ ègbodò nígbà tí kò tí ì yẹ láti máa mi yọ kẹyìn. Ẹni tó bá ẹ pẹ̀lẹ́ owó sì kì í síbẹ̀ eléyìí sì lè bọ́ ẹṣin. Ẹni tó wá jẹ ègbodò nígbà tí kò yẹ kó jẹ á wá máa bóyá èmi sì mo ṣẹ̀ṣẹ̀ lọ wú iṣu mi mo wá fẹ́ jẹ kán má mọ̀ kí ọba tó mo wá rí yín màá wá wá yín kúnra màá pè yín kúnra ó yá ẹ wá jẹ ń bẹ̀ náà torí tẹ bá jẹ ẹ nílé lọ sọ ní ààfin pé àti jẹ ègbodò torí ẹ̀yin náà ẹ jẹ̀bi. Ajẹgbodò tó ń wá ẹni kúnra ẹni tó iṣu tuntun ẹni tó jẹ iṣu tuntun tí ò tí ì yẹ kó jẹ a máa wẹ́yàn tọ́jọ́ máa pàdé àpò pọ̀ tí ò ní lè tú àṣírí. Owó yẹn báwo la ṣe lè lò? Ṣó yé yín? Ó yé mi. Ẹ fún mi ní àpẹẹrẹ lílo ẹ̀ ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Mi ò mọ bí mo ṣe lè fún yín lápẹẹrẹ rẹ̀. Ẹ ti ṣàlàyé ẹ̀. Tí bá ní pé kí n tún sọ àlàyé náà ni màá tún ṣe. Ẹ ṣàlàyé tí mo ṣe yẹn. Èèyàn tó ṣàṣemáṣe tó wá ń wá àwọn èèyàn láti kúnra káṣírí ẹ̀ má bàa tú. Káṣírí ẹ̀ má bàa tú. Ṣé kò dùn? Ṣé kò dùn? Ó dùn. Ẹ pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún. Kí ni ìyàtọ̀ láàrin ọkùnrin àti ọlọ́kùnrin? Ọkùnrin àti ọlọ́kùnrin. Ọkùnrin. Àbí ọkùn. Kí ni ọkùn? Àìsàn. Ọkùn. Mo mọ̀ pé wọ́n máa ń fi ọlọ́kùnrin bú èèyàn. Ọlọ́kùnrin ni èèyàn tó ń ṣe àìsàn òun náà ló ń ṣe òjòjò. Wọ́n ní òjòjò kì í ṣe owó òjòjò kì í ṣowó kó má nájà.
òjòjò, àìsàn, ọkùnrùn nìkan ni wọ́n. Kí wá ní ọ̀kùn? Àìsàn. Ọ̀kùn ọlọ́kùnrùn ni aláìsàn. Bẹ́ẹ̀ni. Kí wá ní ọ̀kùn? Ẹ tí ì rí ọ̀kùn rí? Ẹ mọ nǹkan tó ń jẹ́ ọ̀kùn? Ẹ mọ ẹ máa lo Ìjẹ̀bú dáadáa ju Cancun. Mo mọ ọlọ́kùnrùn ẹni tó ń ṣàìsàn. Kí wá ní ọ̀kùn? Irú àìsàn tó ń ṣe ọlọ́kùnrùn. Òun náà ni kòkòrò millipede. Òyìnbó pọ̀, èmi ò gbóyìnbó. Ó tún ní kí ló dé? Kí ló kọ yín? Adédoyin lẹ́ ń sọ pé ẹ sọ òyìnbó níṣe, ẹ sọ òyìnbó níṣe. Ó dáa. Ṣé Ìjẹ̀bú náà ni ibo? Níbo l'Óǹdó? Adédoyin kéènì? Wẹ́ẹ̀ yóò gbàkúrẹ́. Yorùbá jùmọ̀ lò. Ẹ sọ òyìnbó nísì. Wẹ́ẹ̀ yóò gbàkúrẹ́ po. Ó yá, mò ń gbọ́, ọmọọba. Yàtọ̀ sí ẹyẹ. Ostrich. Kí ni Yorùbá tún lè pè ní ògòǹgò? Ògòǹgò lọba ẹyẹ, kìnìún ọba ẹranko. Ó yá. Yàtọ̀ sí. Ẹ mọ̀. Ọ̀kín. Ọ̀kín yẹn ṣé kò ń ṣe pé ẹ̀yìn àtọ̀kín ní nǹkan kan pọ̀? Yàtọ̀ sí ẹyẹ ògòǹgò. Yàtọ̀ sí ẹyẹ yìí. Yorùbá tún lè pè ní ògòǹgò. Bá mi yọ. Ọbabìnrin kan. Ẹ lè mọ̀. Tẹ́ ẹ bá sọ. Kí ni Yorùbá ń pè? Ǹdà. Kí ni Yorùbá ń pè? Wood carver. Ẹni tó ń gbẹ́ igi. Ẹgbẹ́gún máa fún yín. Agbẹ́gi. Lé. Agbẹ́gilódò. Agbẹ́gilódò ni. Agbẹ́gi. Ẹ mọ̀. Kò lè mọ̀. Agbẹ́gi. Agbẹ́gilé. Lé. Agbẹ́gilére. Agbẹ́gilé. Ó ti yé mi, Agbẹ́gilére. Agbẹ́gilére bá mi yọ. Ẹ gbá mi. Kínkínní ló kù. Ré lẹ́kọ̀ọ́ bá mi fi kún. Mo ti sọ gbogbo yòókù tẹ́lẹ̀. Agbẹ́gilére. Ẹ sọ̀rọ̀ agbẹ́gilé. Agbẹ́giló. Ẹ dẹ̀ bá mi fi re kún, mo dẹ̀ sọ tán agbẹ́gilére. Ẹ ṣé, mo dúpẹ́. Ìbéèrè tó gbẹ̀yìn. Kí ni Yorùbá ń pè ní olóbùrọ̀? Olóbùrò. Olóbùrọ̀. Ní agbára. Olóbùrò kò jù. Ó dẹ̀ fẹ́. Ẹ kọ́. Èmi. Olórin tẹ fẹ́ kọ. Èmi kẹ̀. Ẹ kọ́, ẹ jẹ́ ká gbọ́. Mi ò lè kọ. Kí ló dé? Mi ò mọ̀ ọ́ kọ. Orin Ìjẹ̀bú ni. Nǹkan tó fi yẹ kẹ́kọ́ náà nìyẹn. Ó yá. Kí ni? Mo ń dúró kẹ́kọrin tẹ fẹ́ kọ. Mi ò kọrin. Mo ń ṣeré ni o. Mo ń ṣeré, mi ò mọ orin kọ. Gbogbo tẹ ti ń kọ́ ń kọ́. Ó máa ń bọ́ sí mi lẹ́nu ni. Ẹ jẹ́ kí lèyìn náà bọ́ sí yín lẹ́nu. Ó dáa.
olóbùrò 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 olóbùrò. Mi ò mọ̀. Mami yọ. Ẹyẹ ni. Nightingale. Olóbùrò. Ẹgbẹ̀rún mẹ́wàá owó ṣìkì síbẹ̀ ó bẹ́ ṣe fọ́jọ́ kan. Ó lè gbìyànjú. Kò ń ṣe kó lè gbìyànjú, èmi mọ̀ ni ó bọ́ ẹ ṣe fọ́jọ́ kan, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Kí ló kàn lẹ́yìn ojújọba ọ̀tọ̀ọdún ìgbà yìí? Fún mi àbí fún ojújọba gangan? Fún yín àti fún ojújọba. Fún mi, máa padà sẹ́nu iṣẹ́ mi. Ní Mexico. Lókè òkun àti nílùú tàwa yìí náà. Fún ojújọba, màá túbọ̀ máa gbé àṣà wa àti màá túbọ̀ máa gbé àṣà wa lárugẹ. Ẹ jẹ́ n rówó mú lọlé. Ẹ máa gbé lárugẹ. Ẹ jọ̀ọ́ ẹ wábi tó fẹ̀ fún wa lọ́dún tó ń bọ̀. A máa ṣe nǹkan sí. Tó fẹ̀ gan-an. Ìyàtọ̀ máa wà. Tó dáa. Gbogbo ẹni tó ń bọ̀ ní ojújọba lọ́dún tó ń bọ̀, inú wọn á dùn ní nǹkan tá a máa ṣe fún wọn. Ẹ ṣáà ń ṣọ́rọ̀ sọ. Mo fẹ́ mówó lọlé. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá sí orí ètò Èmi Mo Ní Kẹ́ Wá, nítorí ìwúrí lẹ jẹ́ fún wa fún nǹkan tí ẹ ń ṣe láti gbé àṣà Yorùbá ga. Tó bá di ọdún tó ń bọ̀ mo tún máa pè yín wá. Màá jẹ yín. Ẹ rí dájú pé ẹ ti gbọ́ Yorùbá ju báyìí lọ. Ṣé pé mi ò wà yín, mo kàn ń béèrè ìbéèrè, mi ò bá yín sọ̀rọ̀ púpọ̀. Àtàárọ̀ àti ìgbà tẹ́ ti ṣe òkè tí ẹ ṣe ti lọ yẹ, mo ti ní kí n rọra fi yín lẹ̀, mo tún fòǹkà sílẹ̀. Eléyìí kẹ́ máa fi mu omi, ìwé wà ńbẹ̀ náà tẹ́ máa fi kọ nǹkan. Máa kọ èdè Yorùbá. Gbàm. Ẹ ṣé. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ wá, wọ́n máa fún yín ní ife ìmọ̀mí kan náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ, nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. A ti ṣe tòní o, a dúpọ wa lórí ọ̀fẹ́ láti tún ṣe ti ẹ̀mí o. Tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa bí ẹ fẹ́ kópa lórí ètò yìí, ẹ fi òǹkà ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi ń wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbà rẹ̀ ayégbèdè sọ̀dọ̀ fi roko ayégbèdè ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba. Kó tó dìgbà yìí, ire o pum. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Masoyinbo má ṣe sọyìnbó, kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo má ṣe sọyìnbó.